Baba wa dahun ile iwe ki a fo mi ati deki
àti chair àti bẹ́ǹsì ọgbọ̀n wọ́n ní káwọn ọmọ iléèwé wọn ọmọ bíi kàwé ẹ bá wa dúpọ̀ yìí náà lóko kí a kò mú. Bàbá sẹ́gbẹ̀ẹ́ yẹn ni wọ́n dúpọ̀ mú lóko kí a kò mú. Bẹ́ẹ̀ wá ní iléèwé báwọn ọmọ iléèwé bẹ́ẹ̀ ni ẹ̀sìn àgbò báwọn ọmọ iléèwé bẹ́ẹ̀ wá lẹ́nàwọ́ sáwọn ilé kí ó. Awole ba be yi. Ani sura tolu fati a yi se a fe fi ba ni dupe fọlọ́hún. Owó tolu fati fún ala yẹn fi dupe fọlọ́hún. Ọlọ́mọdé fati àti sọ́dọ̀ rẹ̀. Ọlọ́mọdé àti sura tolu fati àti àti sọ́dọ̀ rẹ̀. Májẹ sọ fún bàbá rẹ̀. Ọlọ́mọdé májẹ sọ fún bàbá rẹ̀. Torí owó se àdúrà yìí. Yàtọ̀ yàrá yẹn gbájá náà sọ̀wé kankan. Àtàrà gbani dupe àló ti yé mi. Mo ti kúrò lísì náà. Pẹ̀lú òkú ọlọ́run ẹ̀mí prọ́fù náà ni ó yẹn ju ẹ̀ pẹ̀lú òkú ọlọ́run. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يا الله أيوه أمسي عليك السلام أنا يا أمانة بجيجي alamuna sila o didi kan alaki ko hali loni ẹ jẹba o sisan mi diya lati bi ọsẹ kasi se wọn tó gbé kakwa ti di àbá buhari gbé ihu àbá kan se bẹẹ ló se ọtikẹlẹ se programme lórí ẹ lánàá wọn lè gbẹwò ọlọrun. Ẹ yà fẹ́ ẹ̀ mọ́rin ìrànlẹ́ bàbá ọmọ ti dá lẹ́bi buhari gbé. Ẹyin kìí náà bẹ̀ ẹ̀ máa gbọ́ mi báyìí o fún ẹ̀kẹ́ ẹ̀ máa gbọ́ wà fá. Ẹ lọ sí mídìrì kẹjọ lẹ́bi buhari rẹ̀. Alámúlẹ̀ sí lákàmá lẹ́bi buhari. Ó sì mẹ́nu lé o. Mo tún bọ̀ ń bí ní sèyàn fún ọ̀gbìnrin sáàkì mi ná. Ó tún pè mí ní sìgbẹ́ náà pẹ̀lú ìdákẹ́. Kí ẹ sọ kò tí wọ́n fẹ́ẹ́ ló wí ìwọ́n lọ́wọ́ níjọ́ sí ọmọ yìí lára dùn bá. Wọ́n lè jí o gbé. Wọ́n lè jẹ́ nìkan kan wa gbé. Wọ́n lè tọ́kù háyà ọlọ́wọ́ bàbí ṣe fún yín. Àníyàn bá fi gé ọlọ́wọ́ dá wa ní àlejò ọdún àníyàn bẹ́ẹ̀. Fúnilá ẹ̀rọ amọ̀nì ẹ̀rọ yìí. Alámúna síra àlàkà sọdúrà ká. Ọ̀gá náà àǹkàwé síra ká. Àlẹ́ni àkọ́lá sàhárà ká. Wàràfà náà ìlàkà ti jẹ́ra ká. Wàhí nàmà àlẹ́wò sẹ́rẹ̀ yóò sẹ́ra. Ìnàmà àlẹ́wò sẹ́rẹ̀ yóò sẹ́ra. Fàyíṣà fàyíṣà bá ń sọ́bi. Wàhí dàrọ̀ bíkà. Fàyíṣà àmìmẹ́ta mẹ́ta. Àmìnà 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 ya Allah. Wọ́n ló jẹ́ masa wọn ló gbọ́ lọ́wọ́. Kò tó sọ. Gbogbo ta ti òní láàtò kébí láàtò kébí. Ìsọkùnrin ìsọ́bìnrin onílógún níyàn. Ìsọ́bìnrin níyàn. Ẹni bá rún kúrò ẹtọ́ fẹ́ kíwọ́ ogún. Lára yìí síta bí ṣògbà pẹ̀lú iye ẹ̀mẹ́. Ìwọ ló jẹ́ masa wọn ló gbọ́ lọ́ọ̀yà. Yeah, I'm so good.
Alhamdulillah.
Ajet ma bi Ola mo po po giya fe chori ki mati una Ola mo po po giya fe chori ki mati una Oda mo ti gbo Tafakkar fi amusika ya amana Professor ronu sana re ronusi ana re onla la onini lana olohun wa salana osodo gidi loni watadabbar fi komo komo wa se dada sotun komo se dada sosi komo lo lodi le ko si man ninta to je pe bo ba ni ko bodo faraha tori pe nti odun ma nbe lowo re to fun nbo baba wa suleiman le fijo And no bama baba was Suleimanu to be professor. Yo ma be Benny. Go bunten bari lodo professor di dada. Ojo baba to be. Na. Watadabbar fi hadha niyami. Ma wa jiri o. Ojo ni wo. Ya anna jadaka ya ba'anka. Professor, onirori olawaruju. Bushirata ya amana. Professor, Suleiman amana. Onirori kedalerara. Bushirata ya amana. Professor Suleiman, lokeleru erini nilewu. Mawani inlepo. Lókè lè rún lè kó lè wà. Láìláha ìlàlá. Àwọn bàbá náà pọ̀ nù lé náà. Ọlọ́mọ́sà bá wa kẹwọn. Ẹni ó kù fún wa ládùúgbò nínú sílẹ̀ àlájá àyìnlẹ̀ alára pé. Gbogbo wọn ti lọ tán. Awáká àlájá àyìnlẹ̀ alára pé. Ọlọ́mọ́sà sàlékún àlàáfíà rán bàbá náà. Májẹ bàbá náà ọ̀rá tẹ̀yìn túmọ́. Májẹ orí láyíláyí. Na. Fakodi kọ́lá nàbí òní rájú ní. Anábì ń sọ fọ́kùnrin kan, Professor. Kéríba àṣbáhátà. Anábì ní sọ jí dáadáa. Kọ́lá bí kọ́rí. Ó ní mo jí ire ìwà nàbí, mo jí ire. Fàáda nàbí òṣù àhàlà. Anábì wá ń rìpíìtì sọ jí dáadáa, sọ jí dáadáa. Anabi wa sọ títí ẹ̀mẹta la anabi wa bèrè sóòjì dáadáa sóòjì ire òun náà sì ń gbọ́ òun jí ńgbà wádẹ lẹ́ẹ̀kẹta. Fakọ́lá rọjú bíkẹ́ ìrìn àhàmàdùn lọ́tàlá. Ìbọ̀dẹ̀lẹ́ẹ̀kẹta anabi wa mi oní àhàmàdùn lọ́tàlá ó ní mo jí ire mo sì dúpẹ́ fọlọ́run. Fakọ́lá nàbí ọ̀hádà lẹ́sí àrádì túmẹ́ta. Professor Anabi ní ní tí ìfẹ́ kó wí náà lọ ṣẹ̀ṣẹ̀ bí òun pé mo dúpẹ́ fọlọ́run. Gbogbo ẹni bá mà fọlọ́run sóre fún un níyìn kó ní alhamdulilá. Yá mara ìlọrin. Ẹ bá mọ̀ gbogbo ẹ̀yin aláṣẹ ìlọrin. Ẹ̀yin tẹ́ kó lọ́rin dání. Ẹ̀yin tẹ́ gbé lọ́rin lérí. Ṣébẹ̀ ti ṣe náà ni. Wà á ìza ìlọrin. Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest updates.